bàjẹ́ búrẹ́lẹ́ o má bàjẹ́ búrẹ́lẹ́. Má bàjẹ́ búrẹ́lẹ́ o má bàjẹ́ búrẹ́lẹ́. Ọmọ alárẹ̀ o má bàjẹ́ búrẹ́lẹ́. Àyọ̀kẹ́ lọ́mọ Túndé bí aláràgbà ìdá. Ìbálòdé tó ní ọ́. Àyọ̀kẹ́ mọ̀ríbà fọlọ́dún tó màrè ọba kí n tó mọ̀ ń lọ. Olú lọ gbá mọ̀rọ̀ ń fọ́lú tí sọ́jọ́ bí lòdì mọ̀ wá kí o. Olú lọ gbá mọ̀ gbé òun gbé lẹ́kọ̀ọ́dì ìdẹ́kùrí lòrògójì. Òjòjò ní sọ owó kọ́mọ́lẹ̀ náà ọjà kókókó lárọ̀ tá a lé o. Ọ̀rẹ́ rẹ̀ lọ́rọ̀ débi o. Ó ní wọ́n bá mi kẹ́nìkejì mi tí sọ́jọ́ bí lòdì kórìjà rí ọ̀pẹ́. Mo rò ń fọ́lú ọmọ Odùsọ̀yà mo ní ọmọ dágọ́jọ́gọ́ ìjọjà rẹ̀. Èdè ló sọ̀jọ́ bí rẹ̀ mo ní òun gbé alẹ́kọ̀ọ́dì ìdè ọjà rẹ̀. Lónìí mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ wọn ní Ìjẹ̀bú Ilé, ọmọ wọn ní Ṣàgámù, ọgbẹ́ ń bá wọn délé àwọn bàbá rẹ̀. Ọmọ Ìṣàgá ọlọ́mù ọmọ gbogbo ẹgbọ́ra. Wọ́n ní kò mọ̀ gbọ́ tí wọ́n ti koríkìlì àwọn bàbá rẹ̀. Ọmọ Ìmọ̀lẹ̀ níyàn ọmọ Mọ̀lẹ̀ tí kì í jọ́gẹ̀dẹ̀ àgbààgbà. Ọmọ Ẹ̀dúkú mẹ́ẹ̀ẹ́dẹ́. Ọmọ Egúngún ọmọ Agẹmọ. Ọmọ Gbàgbéjọ òrìṣà mo ní ọmọ gbádìdẹ̀nù mi ni. Ọmọ Balùfọ̀ níyí. Ọmọ Mọ̀lẹ̀ tí kọrí ọmọ rẹ̀ sódò. Bọ́ọ̀gbọ́ rẹ̀ àgbẹ̀ èje. Àìpọ́ rẹ̀ àgùn ẹ̀fà. Egúngún àrímọ̀yọ̀ níyí. Èkìrè lónílẹ̀ rẹ̀ mọ́. Ibi ọba dẹ́bọ̀nù sí. Àgùntàn ló gbà. Bóòrákùntàn bóòrẹ́yẹlé ǹjẹ́ ọmọ lọ ní sílé bàbá tó bí ọlọ́mọ. Asọ̀rọ̀ àṣẹ̀ṣà àgbẹ̀gbàjẹrẹ rẹ̀ mọ́ o. Ọmọ ìyé lọ́jà ọlọ́jà tàbárí ọlọ́jà tẹ èkúrọ́ ọmọ Mọ̀lẹ̀ tí kì í jọ́gẹ̀dẹ̀ àgbààgbà. Ọmọ nígbà mọ̀dẹ́mọ̀dẹ́ níyí. Ọmọ nígbà mọ̀wọ̀mọ̀wọ̀. Ọmọ nígbà mọ̀wọ̀. Ọmọ nígbà àjòjì má gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ gbòòrò yóò dẹ̀bọ̀ra lé bàbá ńlá bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀bú ló kọ́ náà wò dàda àpọ̀ ìbò tó ń délé ẹ̀yìn. Ọmọ adúrún máa dé. Ọmọ adúrún mú sùpẹ̀dì ìyẹ̀jẹ̀. Ọmọ òkà sọ sílẹ̀ kẹrù ó bọ̀ lọ́sẹ̀ níṣẹ́lẹ̀ àwọn bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ. Mo jẹ́ ọ̀pọ̀ lókun ìyẹ̀dùn. Àṣẹ ìsá ọmọdún ọdún owó ọdún ọ̀la ọdún àìkú tí ṣèbálẹ̀ ọ̀rọ̀ ló máa bá wọn sọjà rẹ̀ mo ní kórìíjà rí ọ̀pẹ́. Ó mọ bẹ́ẹ̀ ìran ọ̀bẹ níbẹ̀ sùn àtẹ́lẹsẹ̀ wọn ti mọ bẹ́ẹ̀ nù ọjà rẹ̀. Ló bá wọn níta ní kọrí ewì létí yín. Àyọ̀ká akéwì lè bí jẹ́ wínà fọ́tọ̀ tí wọ́n wí. Lagos tàǹtà lè bí jẹ́ ọjà.